Ògúngbèmí náà ṣàkúkú gbóògùn, ó mọ orúkọ téwé ń jẹ́, ó sì tún mọ oríkì egbò, lòun náà bá wọgbó lọ. Ó jẹ́wé, ó jégbò, ó lọ̀ ọ́ pọ̀ mọ́ra wọn, ó sì fi ṣe àsì f'Óyèníkẹ́. Lẹ́yìn ọjọ́ kẹta, ọjọ́ ìkúnlẹ̀ dé f'Óyèníkẹ́, ó bí ìbejì akọ àti abo, ó sì sọ orúkọ wọn ní Adérọ́pò àti Adéronkẹ́. Lẹ́yìn 20 ọdún, Adérọ́pò dàgbà láti jẹ́ oníṣègùn tó gbóòyà, tí Adéronkẹ́ sì jẹ́ oníṣòwò ìlẹ̀kẹ̀ idẹ. Ní ọjọ́ kan, Ògúnwálé tẹ̀lé Adéronkẹ́ lọ ìlú Ajéjàlú láti lọ ta ìlẹ̀kẹ̀ fáwọn olórí láàfin. Níbi tó ti ń tajà lọ́wọ́ lágbàlá lọ́ba Adédọlà ti kọjá. Ní kété tọ́ba Adédọlà fojú ba Adéronkẹ́ làmì ara sọ nínú rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀. Lẹ́yìn ọjọ́ kẹta, ara kábíyèsí ò lélẹ̀ mọ́, ló bá ránṣẹ́ pé babaláwo Apẹ́bíogun. Ó rò fún Apẹ́bíogun bó ti ń ṣe òun, ìyún sì dáhùn pé kábíyèsí, ṣé kìí ṣe pé ẹ ti tẹsẹ̀ òsì bọnu? Lẹ́yìn ọjọ́